My auntie beat me. Your auntie beat you? Yes. How did she beat you? She said that you come. Uh-huh. She didn't say that you wait. Uh-huh. She don't do this. Kí ni orúkọ tí ìyá àti bàbá sọ ní kékeré àti wípé ọmọ ọdún mélòó gan ni o jẹ́ báyìí lọ́wọ́lọ́wọ́? Ìlú wo wá ni o ti ṣẹ̀ wá? Èmi ni Màléèbù Ẹ̀sà Ògún, ọmọ arójòjòyè, ọmọ arójògbéyàwó, ọmọ Báṣọrun àìfọkọ́sìn, tí ń fààyè wọ̀sà, ọmọ ojúlémú ọkọ, ọmọ ọ̀tẹ́lẹ́gbẹ̀jẹ́ àdá, ọmọ òkè òjẹ́, òkè omu, òkè ní ìrẹ́gúlémú ọkọ, arọ́mádàrùn. Èmi gangan ni Ashafa Salamot tí gbogbo èèyàn mọ̀ sí mọ̀ mi. Ọmọ ìlú Èkó ni mí. Mo wà ní ìpele kẹrin primary 4. Ìdílé Mùsùlùmí ni mo ti jáde. Kí ni ohun tí o lè sọ nípa ẹbí tí o ti jáde wá? Àwọn òbí mi bí ọmọ mẹ́rin, ọkùnrin mẹ́ta, obìnrin kan. Èmi gangan ni last born. Ìgbéwò gan ni o ti ẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìfẹ́ ṣíṣe tí ò ń ṣe yìí lọ́wọ́lọ́wọ́? Àti wípé báwo gan ni o ṣe bẹ̀rẹ̀? Àti ọdún mẹ́rin báyìí sẹ́yìn. Nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀, kí n tiẹ̀ tó bẹ̀rẹ̀ kọ́mẹ́dì rárá, èmi náà ti máa ń sọ àwọn oríṣiríṣi, máa pa àwọn èèyàn lẹ́rìn-ín, máa sọ oríṣiríṣi nǹkan everybody, máa rẹ́rìn-ín. Láti bẹ̀, lọ́tí wò pé ọmọ ẹ̀ máa ń pa àwọn èèyàn lẹ́rìn-ín, kò ṣe máa ṣe kọ́mẹ́dì, kó máa ṣe báyìí. Nígbà tí mo dẹ̀ bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ ní ọdún 5. So nígbà yẹn ni àǹtí Tóyìn Abraham tí ó sọ pé àwọn fẹ́ ṣe fíìmù o, káwọn èèyàn ṣe kọ́mẹ́dì o, àwọn fẹ́ máa àwọn tó máa bá àwọn ṣe fíìmù o. So mo wá ṣe kọ́mẹ́dì nígbà yẹn, ó wá mú èmi náà gẹ́gẹ́ bí ẹni tó máa bá àwọn náà ṣe fíìmù. Fíìmù yẹn di Ghost and the Tout. So mo wá lọ, mo dẹ̀ wá ń bẹ̀, mo dẹ̀ ṣe láti bẹ̀ yẹn láwọn èèyàn tí ń wò, ọmọ yìí, ọmọ kékeré tó ti ń ṣe kọ́mẹ́dì yìí, ó ti pàdé Tóyìn Abraham. Láti bẹ̀ yẹn mo ti ń pàdé àwọn star bẹ́ẹ̀ ń ṣá tó máa ń ṣe eré ìtàgé. My name is Mike, I'm a ghost. My name is Isla, I'm a tout. Inú mi dùn pé ẹni alákọ̀ọ́kọ́ tó jẹ́ celebrity ti máa kọ́kọ́ rí nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe kọ́mẹ́dì. Títí dé ní mo ṣì máa rántí jọ yẹn. Ìyàwó gan ni àwọn òbí tó bí ọlọ́mọ kọ sí ẹ nígbà tí o bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìfẹ́ yìí? Inú wọn náà dùn ni pé Ọlọ́run ṣe wọ́n, Ọlọ́run ṣètò fún ọmọ mi náà ní irú ọpọlọ yìí tó fi ń ṣe kọ́mẹ́dì. Kí wá ni àwọn nǹkan tí o fẹ́ràn láti máa ṣe? Mo fẹ́ràn ọmọ kékeré gan. So nígbà míì mo like màmá gbọ́ ọmọ kékeré, màmá jẹ́ kó máa rẹ́rìn-ín, màmá kọrin fún wọn. Àti pé mo tún wá fẹ́ràn ní kékeré kí wọ́n máa di ẹgbàmú, kí máa sọ, kí máa kọ́ àwọn èèyàn, kí máa ṣe 2+2, 4+4, kí máa ṣáà máa ṣe fún everybody, kí ṣáà máa ti máa mú inú wọn dùn ṣáàbẹ̀. Báwo lo ṣe lè sọ wípé o ṣe ń ṣe ara rẹ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ ní ilé-ìwé, pàápàá jùlọ nígbà tí o ti wá di gbajúmọ̀ ìràwọ̀ báyìí? Gbogbo wọn ni small mommy, small mommy, small mommy is my friend, small mommy is kinní kan, small mommy. Kò sí ẹni tí ò fẹ́. Gbogbo wọn lọ fẹ́ràn mi, gbogbo wọn lọ fẹ́ bá mi ṣọ̀rẹ́ tán, èmi náà ọ̀rẹ́ mi dẹ̀ ni gbogbo wọn. Látìgbà tí o ti wá di ìràwọ̀, kí ni àwọn ohun tí o bá pàdé tàbí tí o kojú pẹ̀lú àwọn olólùfẹ́? Mo ti ní àǹfààní. Níjọ yẹn mo wà ní location. Àwọn obìnrin mẹ́ta kan, ọ wá ń wò ó. Small mommy leléyìí, small mommy kọjọ òun ni. Ọ ti ń bára wọn fà. So ìkan lára wọn wá pè mí pé ẹ wá, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni?
small mommy. Mo ni pe be ni emi na ni small mommy. Gbogbo ma jo npa ro mora won. Mo so fun e pe ohun ni small mommy. Ni so fun abi. O wa ni ah ejo a fe ba yin ya photo sale ba yin ya photo mu de ni pe be ni o. O sa npa ro ah je ka sare budget na beauty snap o emi ni ba kokko ya o emi ni o. Bawo lo se ma ri ni ara re. Nigba ti awon eyan ba nsumo peki peki gege bi irawo. Ndu ni pe awon eyan na o ngbe mi ga awon eyan na o feran mi o de feran nkan ti mo nse small mommy ti won pe o bawo ni oruko na se jeyo emi nikan ni omo obirin ti mommy mi to bi awon to ku okunrin ni won ati pe emi tu wa ni last born so ki ti e to bere comedy rara ni awon egbon mi to ti ma pe mi ah small mommy ni o mommy mi wa na ma pe ni big mommy wa ni emi small mommy tori pe emi nikan ni obirin pe so emi ni mommy awon pe mi ni small mommy ki wa ni awon nkan tun mo fun oni mi si fun ise ti o nse yi anywhere mo le get lati school adugbo mo le get ni le gan o le je ngba te ma ta won re mi boya ta ba jo nsere ma get iru onje wo lo feran lati ma je lati ma je rice dada mo de feran lati ma je indomie atin awon eyan ti mo mi si ojojumo se omo kekere ni mi ni omo kekere ni ko lo ma je indomie atin so mo feran awon onje yen iru orin wo lo wa feran lati ma gbo lori kore wa ka jeje ti daniel si ko pa won si olamide ko zopi neramali ko oya waka jeje omo ton so omo logo waka like that omo lodun gbe yawuru ere ayowo lo feran lati mata ta won lede gesi pe ni game mo ni fe lati ma se tinko o si eni ti mi le ba se gbajumo osere wo lo wo lokere to n wo lokere re lati dabi si yokan no ju mommy mi dada to ya bra awon na si ni mo ma wo pe ah ma dabi eni ti ba dagba iru won ni ma se bi ti ba n wo film won mo like bo si ma se mo like character mo like everything nipa won ki wa ni awon ohun idojuko ti o n ba pade ni di ise ti o se yi mo de lo show mi perform won ni fun mi lowo moto nigba mi de re ma lo show ma perform won ni fun mi lowo moto nigba mi o wa kere ju o le fun mi ni 2000 ko lowo moto mi niyan ki wa lo ki wa perform awon eyan to ba wa nbe o le ma nawo won ni rerin o ni patewo ngba te pe problem to gbe wa lati le boya kon se comedy temi se boya kon se yen lo ba won mi mo ibo ni o le so wi pe o ti fe ma ri ara re wo leyin wo la mi fe bara mi ni ipo to ga ipo owo ola ati alafia kemi na di celebrity mo kan ti di celebrity bayo ki tu shi ki shi blow si ka won yan mo mi dada ki wa ni ohun ti o fe da lojo ola ni pato o mi kin di doctor medical doctor lojo waju mi imorowo ni oro wi pe o fe gba awon obi iyoku ti o wa ni ita awon omo kekere to ba ni talent bi ru ti temi pe kojo ko ma pa talent mo won lara ko je ilu ni o ko jo rin ni o ko je pon payan lerin ni o ko jo nitori olorun ko ma pa mo won lara ko jo ko ma se lo ni ati pa awon omo kekere na ka won na ma gbadura ko de ma gboran si awon obi won lenu ko ti mo ni fun awon ara ile ni yen Jesus Christ, Lafayette, Guamachado, Guamachado, Guamachado.
Yay!